Àparò lọ́mọ aráyé ń fẹ́ mọ́rọ̀ lé ayé ṣe rí nù. Ẹ kú kàlẹ́ gbogbo ẹ̀yàn ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáláyé. Nílé lóko lódò káàkiri gbogbo ibi tẹ bá ti ń gbọ́ mi. Ẹ ní kan dààmú o. Ẹ ti máa yé ayé ò ní fayé hàn yín o. Àní wáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àní wáyé mánéjì. Àní fìnira gbáyé. Àgbáyé ṣe rere, ayé wa yọ lápa ṣe rere. Àlá nípa egúngún òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Àwọn Yorùbá mìíràn ní egúngún. Àwọn Yorùbá mìíràn nílùú ọ̀dọ̀ tiwa lọ́hùn-ún, nílùú sẹ́yìn àwa máa pè é ní eégún. Olóyìnbó a máa pè é ní masquerade. Eégún lójú orun. Ẹni ń dárúkọ mi. Orúkọ mi ni Lukmọ́nà ọmọ àyẹ́dàrí bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. 08032983298. Mo fi Ọlọ́run bẹ ìwọ tọ́ bá gbọ́ mẹ́sẹ́jì yìí o, má dé mọ́lẹ̀ sí, má dìlítì ẹ̀. Mo fọ Ọlọ́run bẹ ọ, má dìlítì ẹ̀. Ìwọ náà ha fún gbogbo àwọn ẹbí rẹ, gbogbo àwọn ọ̀rẹ́, ìlú yòówù tí wọ́n lè wà ha fún wọn, kí wọ́n bẹ́nẹ́fìtì ńbẹ. Torí ẹ̀, àlá yìí ó ní ṣe pàtàkì. A gbọ́dọ̀ jẹ́ aládùá. A gbọ́dọ̀ máa fi gbogbo ọjọ́ ayé wa ṣe fàájì. Gbogbo fàájì tọ́ bá ṣe láàárọ̀ àtọ̀sán, tọ́ bá dọjọ́ alẹ́ àìsùn, ìwọ tọ́ bá fẹ́ sún, ọ gbọ́dọ̀ sùn. Tọ́ bá sùn, o ní sún débi ògú rẹ. Ṣùgbọ́n tó ò sùn, tó ń sún, ó sùn débi ògú rẹ. Eégún. Bá a bá rí eégún lójú oorun pé eégún ń lọ lójú oorun, àwọn amọ̀ òkùn ṣèkà ni wọ́n máa lorú àlá ìfìdà ìgbésí ayé èèyàn láàmú. Kì í wá sẹni tó jìnnà o, aṣọ ara rẹ ló ń tọ̀ o. Aṣọ ara ẹni, àwọn ni wọ́n máa fi àlá ìjanilógún. Tí egun bá ń léni lójú oorun, àwọn ẹni ibi ni wọ́n máa fàlá ìdáyà láàbù. Ẹ̀yin ìyátọ̀ ẹ máa dálé àwọn ọmọ yín kọ́lọ́tọ̀. Ẹ̀yin bàbá tẹ́ máa ní ọ̀tọ̀ níbi táwọn ọmọ yín máa gbé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ lọ́lárù àláyé ńgbà tí ọ̀rẹ́ ni tí ó rọ fún. Ẹ kàn rí pé Junior ń pariwo wá látojú orun ni. Junior ń ké látojú orun ni ẹ mọ ohun tó ṣẹlẹ̀ sí Junior ńgbà tẹ́ ẹ̀ lákíyèsí. Bí ìyá mi bá ti ẹ̀ mọ̀gá ni no mind them jàre is just imagination. Ohun tó rò bẹ́yà fíìmù tó wò lálẹ́ àná òun ló jẹ́ kó máa pariwo ọ̀tán ara ẹ̀ àlá ọ̀gọ̀ ìwọ́ tọ́ lálá lọ́gọ̀. Tọ́jẹ́ pé ń gbà lápadà ṣe ọwọ́ sọ pé kẹ̀dẹ̀ máa wo omi dẹ̀ ti lárú àláì rí o. Ta ló wá gbọ̀nú ẹ̀yìn méjèèjì? Ọlọ́run ń túnà ẹni ibi, àní ń túnà àṣírí ẹni ibi, ó fi ń hàn ẹ́. Ọwọ́ sọ pé àlágọ̀. Tí egun bá ń léni lójú oorun, àlá burúkú ni.
teyan ba nworan egun loju orun alaburuku ni te egun ba gbowo lowo enu loju orun tabe eyan fun egun lowo loju orun ise eyan daru nkan daru mo eyan lowo akojo keko ti e ni si rara te egun ba le ni to yo bi ti yi ti won na le ti o duro ba to le lo mo ke oku orire tabi ntoro owo lowo re loju orun ori fun mo ke oku orire egun a ma ba ni ja loju orun te egun ba ba ni ja loju orun wonu awe atadua lo ko wa wo ti o sele wa ri pe eni to wa ninu okuku ti nta fa sinu mole re yi kete pe lori loju aye o to won ma ba oyan di ni yo ma ba oyan di ni to ba wa be ko tete han si o dada lo wa omi oku bu omi oku kopo ba ye ba si gba o lo oku ko fi omi oku fa ori re dada ko to bu omi oku yi wale to ba ti be sun lale bu omi oku sinu omi were ko fi we to mi yo ba to ti fa ori re lasan o ri pe olohun yo si dagbe enu nto yo fi han ketepe agbaje aluwa la ko to sun lale o iwo to je musulumi o e se musulumi a je kristiani abi kristiani ni o fi omi oku yen lasan fo iwo to je musulumi na le fo mi oku fo ri o ri pe olohun yo tun asiri en to yo fi han ẹni tó súnmọ ẹ lọfẹ máa fogun kọkọ aláì wọn bí léèyàn kó ní ẹrù rẹ o ẹ mọ̀ dí ẹrù obìnrin wọn bí dà lógun kó ní ọkọ wọn bí dàárín lọkọláya wọn bí dàárín wọn fi aláì léèyàn kó níbi ire tí èèyàn bá ń lù wà nínú àjò yìí aláì wọn bí léèyàn kó nínú àjò tí onímọ̀ bí ó ṣe bá rẹ nílùú lójijì àlá tó wò yìí èèyàn tó ti ga wọn bí sọ́ọ́dọ̀ lòsì ète èsù oníṣẹ́nú ayé nìkọ̀ọ̀kan wa gbogbo ọ̀nà tí èsù bá gbà tó fẹ́ gbogbo tiwa ara ọ̀run kọ́ máa ya lù wọ́n àpékólókun amárò pa àpọ́lọ́nà amárọ̀nà gbogbo ẹni tó bá ti ní tiwa bá òbí bá ti ń jáde kọ́kànlẹ̀ ó sì máa kan lẹ́sẹ̀ tí bá ti ń jáde kí márùwá máa kan lẹ́sẹ̀ àti tá àpọ́kọ́ máa ṣe kóńgẹ́ wọn ẹni tó bá ti ní tiwa báwo lórí wa lórí iṣẹ́ wa lórí àwọn ọmọ wa àti tá a mọ́ kọ́ máa wọlé tọ̀ wọ́n tí a bá ń lárú àláyé má dúró o lọ sábà ọlọ́run ọlọ́run rẹ ni ọ lọ sábà mùsùlùmí ṣàlùwà lárẹ mútẹ̀sùbá rẹ máa kà á kùrìsí yìí nù o máa kà á fúláhùsù méjèèjì máa kà á kìrìsìtẹ́nì sáwọ́ ọ̀nà ẹ̀ máa kà á sáfọ́tìtù máa kà á Psalm 35 máa kà á bẹ̀rẹ̀ sí ni máa kà á wéré máa kà á sínú omi gbóná kan máa mú á kà á sínú tí gbóná á mú á kà á sínú omi á bí ṣe àmàlà á bí ro ẹ̀bà á jẹ́ àṣìjẹnu ikọ̀ ọlọ́run àṣìjẹ kà á ṣe ó gbé sára ọ̀rọ̀ rẹ̀ máa jó wọn lára ní gbogbo ẹni tó bá ti fẹ́ kọjú ògún dán dánwò ọmọ yìí pé rèrè lòlúwa àdúrà ń gbà bí ìtàtíjọ́ àwọn èèyàn láà ṣe dáadáa bíi tàtijọ́ mọ̀ ẹ̀jẹ̀ ká súnmọ́ lọ́hùn àtúrà àwọ̀ gbà tí bá ṣèjì bá ti ń kọ̀ lára má dé mọ́lé o má dìlítì ẹ̀ ọlọ́run ò ní dìlítì eré ayọ̀ rẹ̀ máa ha káwọn èèyàn náà jàǹfààní ẹ̀ orúkọ mi ní lùkùmọ́nà ọmọ àyàn dáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà má fi mẹ́sẹ́ẹ̀jì ilẹ̀ fún mi o má sì fi whatsapp kọ má fi pè mí o pè mí dàrẹ́ẹ̀tì ni oore dàrẹ́ẹ̀tì ọmọ àwọlé wa bá ẹnìkọ̀ọ̀kan wa ẹ bá bẹ́ẹ̀ jọ ìwẹ̀ pàdé wa lórí whatsapp group o 0032983298 ire ire kàbìtì. Ẹ̀wà ọkùnrin ilé ayé yìí ogun ni àbẹ́ òbí kan. Ọkùnrin ilé ayé yìí ogun ni àbẹ́ òbí kan. Ṣé bílé ayé yìí ogun ni àbẹ́ òbí kan. Bó bá lẹ́sẹ̀. Ènìyàn bí àparùn lọmọ aráyé wá.